síwájú. Ògo yẹ ilé rẹ̀. Ayọ̀ tó kún inú wa. Ẹ̀rín tó gba ẹnu wa kan. Agbára tó ń tẹ̀ wá síwájú. Ògo yẹ ilé rẹ̀. Tí kò bá sí ìwọ, ẹni aráyé sólókun mọ́lẹ̀ ta ló lè tú. Tí kò bá sí ìwọ, ọ̀tá àtẹ̀ríwá mọ́lẹ̀ a máa rìn kẹ́kẹ́. Ìwọ náà ni agbára tó ń tẹ̀ wá síwájú. Ìyìn yẹ ilé rẹ̀. Ògo yẹ ẹni tó sàn jùlọ. Ògo yẹ ẹni tó dára jùlọ. Ògo yẹ ìwọ tó dá wa láwòrán rẹ̀ tó fàyọ̀ kúnnú wa. Ògo yẹ ilé rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. Ọlọ́run wa tó dá ayé àti ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní ńlá yìí tẹ́ fi fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún ohun tẹ́ jẹ́ sí wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ohun tẹ́ ti ṣe nínú ayé wa. A dúpẹ́ tẹ́ fún wa ní oore ọ̀fẹ́ ńlá láti jẹ́ alààyè lónìí, láti gbọ́ láti ọ̀dọ̀ yín ohun tí ẹ ní fún wa. Olúwa wa ọ̀run, a sọ wípé ẹ ṣé, ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Amen. Ọlọ́run àánú, a ti wá síbi ọ̀rọ̀ yín, àwa fẹ́ gbọ́ láti ẹnu yín fún ìdàgbàsókè ayé wa, fún ìrànlọ́wọ́ ayé wa. Lónìí Olúwa sọ̀rọ̀ sínú ayé wa. Amen. Gbogbo kan tí yóò máa gbọ́, jẹ́ kí ọ̀rọ̀ yín náà kó jẹ́ ìyè nínú ayé wọn. Amen. A dúpẹ́ torí pé ti gbọ́ àdúrà Thank you, Jesus. ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ará, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Brethren, we appreciate God. a yìn ín lógo, We give glory to Him a sì ń gbé ga púpọ̀ and we exalt Him so fún much ohun tó jẹ́ sí wa, for what He is to us, fún àwọn ohun tó ti ṣe fún wa. for what He has done for us. Pàtàkì jùlọ tí ó jẹ́ kí a mọ àwọn ìyanu ikú àti àjíǹde Jésù Kristi. Most importantly, for letting us know the wonders of the resurrection of the dead of Jesus. Èyí ni ayọ̀ tí àwa ní lónìí This is our joy today, lábẹ́ bó ti òkè orí, under no matter condition, láti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. to hear the word of God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We appreciate Jesus. Àkórí ẹ̀kọ́ òní sọ wípé The theme for today's sermon says, ìyanu àjíǹde. Resurrection Wonders. Ìyanu àjíǹde. Resurrection Wonders. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, nígbà tí Jésù wà láyé when Jesus was alive gẹ́gẹ́ bí ènìyàn, as human, ó sọ àsọtẹ́lẹ̀ àjíǹde rẹ̀ he prophesied about his resurrection. wípé lẹ́yìn tí òun bá kú tán ní ijọ́ kẹta lẹ́yìn ikú òun máa jíǹde. That is, 3 days after his death, we resurrect Èyí again. tó sọ nínú ìwé Matthew orí mẹ́rìndínlógún ẹsẹ̀ kọkànlélógún. That is said in the book of Matthew chapter 16 verse 21. Ó sọ fún wa gbàgbà pé nígbà tí òun bá kú tán It said it openly to us that after his death, àti ní ijọ́ kẹta kí òun máa jíǹde. and after the 3rd day, he will resurrect. Ọ̀pọ̀lọpọ̀ ìwé mímọ́ ló dẹ̀ sọ nípa àjíǹde Jésù And Kristi. there are a lot of scriptures that spoke about the resurrection of Jesus Wípé Christ. Jésù máa tún jíǹde lẹ́yìn ikú rẹ̀. That Jesus will resurrect after his death. Ará Sátánì àti àwọn tí ó pa Jésù Kristi Olúwa wa wọ́n mọ̀ nípa àsọtẹ́lẹ̀ àjíǹde rẹ̀. Brethren, Satan and others that killed Jesus our Lord knew about his resurrection. Wọ́n mọ̀ wípé ó sọ wípé òun máa jíǹde níjọ́ kẹta. They all know and they are all fully aware of this prophecy that will resurrect the 3rd day. Ṣùgbọ́n But wọ́n wá gbogbo ọ̀nà they look for all means láti rí wípé kò wá sí ìmúṣẹ. to bring this prophecy to Ẹ naught. jẹ́ ká sáré wo ìwé Matthew ní orí mẹ́tàdínlọ́gbọ̀n ní ẹsẹ̀ 62 to 66. Let's quickly check the book of Matthew chapter 27, 62 to 66. Yes. Ìwé Matthew orí mẹ́tàdínlọ́gbọ̀n
ẹsẹ̀ 62 to 66. Matthew chapter 27, 62 to 26. Nígbà tí ó di ọjọ́ kejì, èyí tí ó tẹ̀lé ọjọ́ ìpalẹ̀mọ́, àwọn olórí àlùfáà àti àwọn Farisí wà pẹ̀lú wá péjọ lọ́dọ̀ Pílátù. Wọ́n wí pé, alàgbà, àwa rántí pé ẹlẹ́tàn ni ń wí nígbà tí ó wà láàyè pé lẹ́yìn ijọ́ mẹ́ta èmi ó jíǹde. Nítorí náà pàṣẹ kí a kíyèsí ibojì náà dájú títí yóò fi di ọjọ́ kẹta, kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ máa wà ní oorun, wọ́n á sì jí gbé lọ. Wọ́n á sì wí fún àwọn ènìyàn pé ó jíǹde kúrò nínú òkú. Bẹ́ẹ̀ ni ìsìnà ìkẹyìn yóò sì burú jù ti ìṣáájú lọ. Nígbà tí ó di ijọ́ kejì, èyí tí ń ṣe tó tẹ̀lé ọjọ́ ìpalẹ̀mọ́. Praise the Lord. Hallelujah. Praise the living God. Pa Jésù àti Sátánì ti ká lára rẹ̀, wọ́n mọ̀ wípé Jésù ti sọ àsọtẹ́lẹ̀ nípa ikú rẹ̀. Brethren, this make us to know that those that killed Jesus and Satan himself knew about his resurrection. So wọ́n wá gbogbo ọ̀nà láti rí wípé kò jíǹde. On this note, they look for all means to make sure that he never resurrects. Wọ́n gbìmọ̀ pọ̀. They come together Wọ́n sì gbé àwọn ìṣe kan ṣe láti rí wípé Jésù ò jíǹde. and they practice some acts that to show that Jesus will not resurrect Nípa wípé wọ́n yí òkúta ńlá dí ojú ibojì yẹn. by bringing a big stone upon the tomb, Wọ́n sì yan àwọn jagunjagun láti máa ṣọ́ ibojì Jésù. and they hire soldiers to monitor the tomb. Ìdí ìwo ni Sátánì fi ṣe eléyìí? What is the reason behind this? Torí pé ó mọ̀ wípé àjíǹde Jésù máa jẹ́ ìparun agbára ìjọba òkùnkùn àti ìjọba òun náà. Because he knew so well that the resurrection of Jesus Christ will brought about a serious havoc upon his own kingdom. Òun ló fà á tí ó fi ṣe gbogbo nǹkan wọ̀nyí. That is the reason behind all this that he has been doing. Ṣùgbọ́n But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run we appreciate God wípé Sátánì mófo. that Satan failed. Ó sì gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi báyìí. And I pray for also listening Lórí well ọ̀rọ̀ ayé rẹ̀ yẹn ni. over your life. Gbogbo ìpinnu Sátánì yẹn máa di òfo lórí rẹ̀ ní orúkọ Jésù. Amen. Ara agbọ́ wípé Jésù jẹ́ kí ikú Jésù ó yá. Brethren, we know that the Satan fast tracked the death of Jesus Christ, Kí òun bá lè fi òpin sí Jésù. that he might end Jesus Christ, Gẹ́gẹ́ bí òun ti fi òpin sí gbogbo àwọn tó ṣe ṣáájú Jésù Kristi. as he has put an end to all that walk before Ó mọ̀ Jesus. wípé tí Jésù bá ti kú, He knew that if Jesus died, ohun tó ń rò lọ́kàn ènìyàn pé tí Jésù bá ti kú, what he was in his mind was after the death of Jesus, òpin yóò dé bá. that an end will come to him, So òun ò dẹ̀ fẹ́ kó jíǹde and he don't want him to resurrect, kí ó má bàa jẹ́ ìparun ìjọba tí òun. that it might not be a destruction Ṣùgbọ́n to his lẹ́ẹ̀kan own sí ara. kingdom. But once again, brother, Sátánì mófo. Satan failed woefully. Gbogbo ipá àti agbára rẹ̀ pé kí Jésù má jíǹde di asán. Every of his strives and power not to allow Jesus to resurrect. Àkọ́ fún wa wípé nípa agbára àìrí Ọlọ́run. Firstly, we wrote that concern about the invisible power of God. Ọlọ́run mi ilẹ̀ ayé. The Lord shake the earth. Ọlọ́run fọ́ èdìdì ibojì náà. The Lord break the steel of Àkọ́ the wípé spoon. Ọlọ́run fi ọ̀wọ́ agbára yí òkúta náà kúrò. It was written that the Lord with his mightiness rolled off the stone. Gbogbo àwọn ìṣọ́ tí wọ́n yàn síbẹ̀ láti máa ṣọ́, Bíbélì sọ wípé wọ́n dàbí òkú. The guy that were monitoring the two were trembled like death. Fún ògo Ọlọ́run Jésù jíǹde ní tòótọ́. All for the glory of God, Jesus resurrected. Ikú ò lè dádúró. Death could not hold him captive. Ìsà òkú ò lè dádúró. Neither grave hold him. Jésù ló wá jíǹde ní tòótọ́. Jesus the Lord resurrected. Mo gbà ládùúrà lónìí, iṣẹ́ èṣù ní dá eré ayé ìwọ náà dúró ní orúkọ Jésù. Amen. Ẹ jẹ́ ká wo ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì lórí méjì. Let us check the Acts of Apostles chapter 2. Iṣẹ́ àwọn Àpọ́sítélì lórí méjì ẹsẹ̀ mẹ́rìnlélógún. Act of Apostles chapter 2 verse 24. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Bíbélì sọ bẹ́ẹ̀. Let us hear what the Bible said there. Ará ohun ìbànújẹ́ ló jẹ́ fún Sátánì Brethren, is a sad thing to Satan wípé Jésù jíǹde. that Jesus resurrected. Jésù jíǹde nípa agbára Ọlọ́run. Jesus resurrected by the power of God. Gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì lórí méjì As it is written in the book of Acts of Apostles chapter 2 ní ẹsẹ̀ mẹ́rìnlélógún. verse 24. Ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó ti tú ìrora ikú nítorí tí kò ṣeé ṣe fún un láti dì í mú. Whom God raised up,
having loosed the pains of death, because it was not possible that he should be hold of it. Kò ṣeé ṣe fún ipò kú láti di Jésù mú. It was never possible for the grave to grip Jesus. Kò ṣeé ṣe fún agbára òkùnkùn láti di Jésù mú. It was never possible for the power of darkness to hold him Àkọ́ captive. wípé Ọlọ́run jí dìde. It was written that the Lord resurrected him. Mo gbàdúrà fún ìwọ tó lè ṣàmì níbi tó wà I lónìí. pray for you that can echo amen wherever you are. Kò ní ṣeé ṣe fún agbára òkùnkùn mọ́ láti di ẹ̀mú mọ́ ní orúkọ Jésù Kristi. Amen. Mo tún gbàdúrà sí kò ní ṣeé ṣe fún agbára òkùnkùn mọ́, kò ní ṣeé ṣe fún ogun ayé rẹ mọ́ láti di ẹ̀mọ́ sójú kan mọ́ ní orúkọ Jésù Kristi. Amen. Ará àti ọ̀rẹ́, Brethren and friends, Jésù Olúwa jíǹde nítòótọ́. the Lord resurrected Sí ìtìjú Sátánì. to the shame and disgrace of Satan. Àwọn ìyanu àjíǹde Jésù Kristi. The wonders of the resurrection of Jesus Christ. Kí ni àwọn ìyanu náà tí àjíǹde náà wá jẹ́? What are the wonders that this resurrection brings? Àwọn ìyanu wo ni àjíǹde yìí fi hàn fún àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? What are the wonders that comes out as a result of this resurrection? Ìwọ̀nyí la ó sáré fẹnubà. These will be mentioning, Ará, brethren, pé Jésù jíǹde. that Jesus resurrected. Pé Jésù jíǹde. That Jesus resurrected. Ó jẹ́ ìtìjú ayérayé fún Sátánì. It is an everlasting shame for Satan. Ìyẹn ni ìyanu àkọ́kọ́. That was the first Somebody wonder. shout hallelujah. Hallelujah. The resurrection of Jesus Christ Àjíǹde Jésù puts an eternal shame to devil. ó fi òpin ráyéráyé fún Sátánì. Puts the devil into everlasting shame. Ó fi Sátánì sí ìtìjú ráyéráyé. Because he never expected and he never wanted Jesus Christ to resurrect. Nítorí pé kò retí tàbí kò ti pinnu pé kí Jésù jí dìde. He never wanted Jesus to resurrect at all. Kò fẹ́ rárá kí Jésù jí dìde. But to his shame, Ṣùgbọ́n sí ìtìjú rẹ̀, Jesus resurrected. Jésù jí dìde. As we read in the book of Acts chapter 2 verse 24. Gẹ́gẹ́ bí a ṣe ka ìwé ìṣe àwọn àpọ́stélì orí The kejì. Bible says Bíbélì wípé it is not possible pé kò ṣeé ṣe that he should be holding down. pé kí a dì í mú. It is not possible for the devil to hold him down. Kò ṣeé ṣe fún Sátánì láti dì í mú. So to the shame of devil, Sí ìtìjú Sátánì, Jesus resurrected. Jésù jí dìde. Let's also consider Colossians chapter 2 verse 15. Ẹ jẹ́ ká sáré wo ìwé Kólósè orí kejì bákan náà ẹsẹ̀ rẹ̀ karùndínlógún. Colossians chapter 2 verse 15. Ìwé Kólósè orí kejì ẹsẹ̀ karùndínlógún. The Bible said, having spoiled principalities and powers, he made a show of them openly, triumphing over them in it. Bíbélì wípé ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò ní ara rẹ̀. Ó sì ti dójú tì wọ́n ní gbangba. Ó yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. Praise the Lord, church. Hallelujah. So Jesus Christ resurrected. Jésù Kristi Olúwa jí dìde. The wonders, number one wonder we see there was that to the shame of devil. Ìyanu àkọ́kọ́ tí àkọ́kọ́ rí bẹ̀ ni pé ó jíǹde sí ìtìjú Sátánì. That means the devil's thought and devil's plan came to futility over Jesus Christ. Èyí ni wípé gbogbo ìpinnu àti èròǹgbà Sátánì lórí àjíǹde rẹ̀ di asán. I therefore pray for you listening to me. Nítorí ìdí èyí mo gbàdúrà fún gbogbo yín That tí ń gbọ́ all mi. the devil has planned against you, Gbogbo ohun tí Sátánì ti pinnu fún ọ. the Almighty God will disgrace the devil over them in the name of Jesus Christ. Amen. So beloved, note that Ara ẹ jẹ́ ká di eléyìí mú. that one of the wonders of resurrection Ara ìyanu kan ní àjíǹde Jésù. is that Jesus resurrected to the shame of the devil. Òun ni pé Jésù jí dìde fún ìtìjú Sátánì. His resurrection put the devil to eternal shame. Àjíǹde Jésù fi ìtìjú ráyéráyé kún Sátánì lójú. Praise the Lord. Hallelujah. Praise the living God, church. Hallelujah. Wonder of resurrection number 2. Ìyanu àjíǹde èkejì. Jesus' resurrection and ascension Àjíǹde Jésù àti ìgbàsókè Jésù. prove that God accepted his substitutionary sacrifice on behalf of humanity. Ó jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run tẹ́wọ́ gba ẹbọ tí Jésù ṣe dípò wa. It proved to us that God accepted the sacrifice that Jesus made himself to be on behalf of humanity. Ó fi hàn wípé Ọlọ́run tẹ́wọ́ gba ẹbọ tí Jésù rú
di ipò wa. Because hadn't been Jesus did not resurrect, Tó bá jẹ́ pé Jésù ò jí dìde, it's a proof that God did not accept his sacrifice. ò bá ti já sí pé Ọlọ́run ò tẹ́wọ́ gba ẹbọ tó rú. But glory be to God Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run that he accepted the pé sacrifice. Ọlọ́run tẹ́wọ́ gba ẹbọ So náà. it's a wonder to us. Èyí jẹ́ ìyanu fún It's a wa. wonder to the generation of man Èyí jẹ́ ìyanu fún ènìyàn that Jesus pé resurrected. Jésù jí dìde. Acts of Apostles chapter 2 verse 33. Ìṣe àpọ́stélì ìwé ìṣe àwọn àpọ́stélì orí kejì ẹsẹ̀ 33. Acts of Apostles chapter 2 verse 33. Ìṣe àwọn ìwé ìṣe àwọn àpọ́stélì orí kejì ẹsẹ̀ 33. Yes. Therefore, being by the right hand of God exalted, and having received of the Father the promise of the Holy Ghost, he had shared forth this which you see and hear. Nítorí náà bí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga tí ó sì ti gba ìlérí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ bàbá, ó tú èyí sílẹ̀ tí ẹ̀yin rí tí ẹ sì gbọ́. Praise the Lord. Hallelujah. Ara lẹ́yìn tí Jésù tí Ọlọ́run ti ṣe ó ti tẹ́wọ́ gba ẹbọ Jésù Kristi. Brethren, after the Lord have accepted the sacrifice of Jesus, Òun ló fa ayọ̀ tá à ń yọ̀ lónìí. this is the essence of the joy today that we Bíbélì have. jẹ́ kí a mọ̀ níbi tá a kà tán yìí. The Bible makes us to understand where we just read now, Pé lẹ́yìn tí Ọlọ́run ti jí dìde tán, that after he has resurrected, Ọlọ́run sì fi sí ọwọ́ ọ̀tún rẹ̀. the Lord God brought him to sit in his right Ògbéga. hand and lifted him up. Tí ó sì ti gba ìlérí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ bàbá. They have received the promise of the Holy Spirit Èyí from ló the fa Father. nǹkan tá a rí lónìí. This is the evidence Òun ló of fa today. tèmi àti wọ́n fi ń yọ̀ lónìí. This is the evidence of our joy Nítorí today. pé àjíǹde Jésù Kristi. Because of the resurrection of Ó Jesus. túmọ̀ sí pé Ọlọ́run gba ẹbọ rẹ̀. It is a proof that God Mo accepted his gbàdúrà fún sacrifice. gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí. I pray for every soul listening to Gbogbo me ẹ̀kọ́ today. ayé wa sí Ọlọ́run yóò jẹ́ ìtẹ́wọ́gbà nípasẹ̀ Jésù lórúkọ Jésù Kristi. Amen. Ẹ̀kẹta, Thirdly, ìyanu ẹ̀kẹta. third wonders of resurrection. Àjíǹde Jésù Kristi. The resurrection of Jesus. Òun ló ṣe àṣepé iṣẹ́ ìgbàlà wa àti iṣẹ́ ìràpadà wa. His words secured our redemption and our salvation. The resurrection of Jesus Christ perfect and confirmed our redemption and salvation. Àjíǹde Jésù ló ṣe àṣepé ìgbàlà wa àti ìràpadà wa. Ephesians chapter 2 verse 5. Ìwé Éfésù orí ìkejì ẹsẹ̀ rẹ̀ 5. Ephesians chapter 2 verse 5. Ìwé Éfésù orí ìkejì ẹsẹ̀ rẹ̀ 5. Yes. I want to read from here. Wọ́n kà láti bí. The Bible says, even when we were dead in sin, Bíbélì. had quickened us together with Christ. By grace, you are saved. Nígbà tí àwa tilẹ̀ kú nítorí ìrékọjá wa, Yes. ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là. By the resurrection of Jesus Christ, Nípasẹ̀ àjíǹde Jésù, the work of our salvation was sealed. iṣẹ́ ìgbàlà wa ṣe láṣepé. The work of our salvation was perfected. Iṣẹ́ ìgbàlà wa ṣe láṣepé. The work of our salvation was confirmed. Iṣẹ́ ìgbàlà wa a fìdí rẹ̀ Because lọ́lẹ̀. hadn't been Jesus did not resurrect, Tó bá jẹ́ pé Jésù ò lọ jí dìde, our salvation work would have been unfinished. iṣẹ́ ìgbàlà wa àbọ̀ ni ò bá já sí. But it's a miracle today. Ṣùgbọ́n ó jẹ́ ìyanu It is a lónìí. wonder today Ó jẹ́ ìyanu that Jesus resurrected pé Jésù jí dìde to perfect our salvation plan. láti ṣe àṣepé iṣẹ́ So your ìgbàlà wa. salvation plan is perfected. Nítorí ìdè yìí ìgbàlà ènìyàn ti ṣe láṣepé. And I pray that devil will not alter it again in the name of Jesus Christ. Amen. Number 4. Ìkẹrin, Ìyanu àjíǹde kẹrin. the fourth wonders of resurrection. Ara ìyanu àjíǹde Jésù Kristi. Brethren, the wonders of the resurrection of Jesus Wípé Christ. Jésù jíǹde. That Jesus resurrected Ó sọ wá di ẹni ìdáláre níwájú Ọlọ́run. brought about our justification before God. Pé Jésù jíǹde. That Jesus resurrected, Àjíǹde rẹ̀ fún wa ní ìdáláre. his Oh my resurrection God. gave us justification Níwájú Ọlọ́run. before God. Ara Brethren, nígbà tí Jésù jíǹde. when Jesus resurrected, Ó jẹ́ ìyanu fún wa.
It is a wonder to us àti ìdánilójú fún wa and an assurance for us wípé àti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. that our sins are forgiven. àti pa ìwé ẹ̀ṣẹ̀ wa rẹ́. Our sins has been erased. wípé kò sí ẹ̀bi lórí wa mọ́. That there's no more condemnation on us ìdáláre again. ni àjíǹde Jésù Kristi jẹ́ fún wa. It is a justification, the resurrection of Jesus Christ níwájú Ọlọ́run. before God. yàwó ìwé Rome lórí mẹ́rin Let us check Romans chapter 4, ní ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. verse 10. ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. Romans chapter 4 verse 25. Yes. ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa tí a sì ń jíǹde nítorí ìdáláre wa. I take it again. ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa tí ó sì ń jíǹde nítorí ìdáláre wa. Who was delivered for our offenses Eh. and was raised again for our justification. Praise the Lord, church. Hallelujah. The Bible told us that Jesus was delivered unto sin. Bíbélì jẹ́ ká mọ̀ wípé àyàndá Jésù ṣẹ̀ṣẹ̀. He was delivered unto the hands of the devil because of our sin. Bíbélì jẹ́ ká mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ wa la yàndá Jésù fún èṣù àti èṣù. But the Bible told us that he resurrected Ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé ó jí dìde for our justification. fún ìdáláre wa. Therefore, his resurrection Nítorí ìdí èyí àjíǹde rẹ̀ gives us justification before ó God. fún wa ní ìdáláre níwájú Ọlọ́run. Nípasẹ̀ àjíǹde Jésù Kristi, By the resurrection of Jesus àwa lè Christ, dúró níwájú Ọlọ́run we can stand before God now gẹ́gẹ́ bí ẹni ìdáláre. as a justifiable person. Àbájọ ni Paul sọ nínú ìwé Róòmù orí mẹ́jọ ẹsẹ̀ kìíní. Little wonder Paul said in the book of Romans, Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí? is there no condemnation again? Ìyẹn ni pé kò sí ẹ̀bi fún ẹnikẹ́ni tó bá wà nínú Kristi That Jésù. means there's no longer condemnation for whosoever that is in Jesus. Mo gba aládùá I pray gbogbo ẹ̀bi kẹ́bi tí èṣù ti lè máa mú wá síwájú rẹ̀ lẹ́yìn tí Jésù ti gbà ọ́ láàyè. any condemnation that the devil might be bringing upon you after this your salvation. Agbára àjíǹde Jésù á sọ ẹ́ di ẹni ìdáláre níwájú Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Amen. Nítorí náà yan ọmọ Ọlọ́run, Because of the children of ó God, ṣe pàtàkì kí a mọ àwọn ìyanu àjíǹde wọ̀nyí. it is very important that we know this wonder. Tá a bá sọ pé Jésù ń jíǹde, I will say Jesus resurrected. ọ̀rọ̀ ńlá ni, It is a great iṣẹ́ word. ìyanu ńlá ni. It's a big wonder. Nípa àjíǹde rẹ̀ By his ni resurrection, mo lè fi dúró níwájú Ọlọ́run. that I can stand before Ní ìwọ náà God, lè fi dúró níwájú Ọlọ́run that you can also can stand before gẹ́gẹ́ bí God ẹni ìdáláre. as a Ìbá justifiable ṣe pé ó kú personality. tí kò jíǹde. Suppose he never resurrected. Ìbá ṣe pé ó kú tí kò sì jíǹde. Suppose he died and never resurrected. Èmi àti ìwọ àbámá lè dúró níwájú Ọlọ́run You and I might not be able to stand before God gẹ́gẹ́ bí ẹni ìdáláre. as a justifiable Mo gba person. aládùúrà fún gbogbo wa. I pray for all of us. Èṣù ò ní gba ìdáláre wa náà ní orúkọ Jésù. Amen. Ẹ̀karùn-ún, The fifth one, ìyanu àjíǹde Jésù Kristi. the wonders of the resurrection of Jesus Christ. Ìyanu àjíǹde Jésù Kristi ló jẹ́ èdìdì fún ìgbàgbọ́ wa àti wàásù wa. The resurrection of the Lord Jesus Christ is the seal for our salvation and our Christian faith. Àjíǹde Jésù Kristi, The resurrection of Jesus òun ni èdìdì ìgbàgbọ́ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì àti Is it- wàásù wa. is the seal of our Christian faith and our preaching. Òun ló gbé ìgbàgbọ́ wa bí Kìrìsìtẹ́nì, òun ló gbé ró. Is what uphold and confirm our faith as a Christian. Beloved, is a miracle. Ara èyí jẹ́ ìyanu, It's a wonder. ó jẹ́ ìyàlẹ́nu. The resurrection of Jesus Christ Àjíǹde Jésù Kristi. sealed our Christian faith, Ó ṣe ìdìdí ìgbàgbọ́ wa. sustained our Christian faith. Ó di ìgbàgbọ́ wa mú. Hadn't been Jesus did not resurrect, Tó bá jẹ́ pé Jésù ò lọ jí dìde, we wouldn't have been talking about Jesus as our Lord again. àbá máa ní àǹfààní láti máa sọ nípa Jésù Kristi Olúwa wa mọ́. Our faith would have been in vain, Ìgbàgbọ́ wa ò bá ti já sí asán. and even our messages would have been in vain. Pàápàá gan àwọn ìwàásù wa ò bá ti di kòròfo. This happened to be one of the things that the devil was trying to do when he didn't want Jesus to resurrect. Èyí ni ara àwọn nǹkan tí Sátánì ń ṣe tó ṣe fẹ́ kí Jésù jí dìde. Kò fẹ́ kó jíǹde kí èmi àti ìwọ má ba lè ní ká má ba lè jẹ́ onígbàgbọ́ àbí Kìrìsìtẹ́nì. He don't want Jesus to resurrect us so that we will not be a Christian.
ó fẹ́ fi ikú fi òpin sí iṣẹ́ ìránṣẹ́ Jésù. He wanted to end the ministry of Jesus Christ. ṣùgbọ́n a fi ògo fún Ọlọ́run. But we give glory to God today. nítorí pé ó jí Jésù Kristi dìde. Because Jesus resurrected. àjíǹde rẹ̀ sì fún wa ní ìgboyà And lónìí. the resurrection of Jesus láti gave sọ us wípé confidence Kristẹni ni wá. that we are Christians. láti máa wàásù To Kristi. preach the gospel of Christ. olùgbàlà wa tí ó bẹ láàyè. Our Savior that lived. ẹ já wo nínú ìwé Kọ́ríńtì kìíní ní orí márùndínlógún. In 1 Corinthians chapter 15. Kọ́ríńtì kìíní orí márùndínlógún. 1 Corinthians chapter 15 ẹsẹ̀ kẹrìnlá. verse 12. ẹsẹ̀ kẹrìnlá. Verse 12. ẹsẹ̀ kẹrìnlá Verse àti 14. ẹsẹ̀ kẹtàdínlógún. 1 Corinthians chapter 15 verse 14 and 17. I read from here. Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni wàásù wa, asán sì ni ìgbàgbọ́ yín pẹ̀lú. My God. And if Christ be not risen, Ìbáṣepé Kristi ò jí dìde. then is our preaching vain, Asán ni ìgbàgbọ́ wa. and your faith also vain. Bẹ́ẹ̀ náà ni asán ni wàásù wa. Can we hear that? Ṣé a gbọ́ yìí? If not for the resurrection of Jesus Christ, Tó o bá ṣe àjíǹde Jésù, our faith would have been in vain. ìgbàgbọ́ wo bá ti já sí asán? Our preaching would have been in vain. Ìwàásù wo bá ti já sí asán? Would have been of no effect. Ò bá di ohun tó ò nípa. But glory be to God once again Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. that Jesus resurrected, Pé Jésù jí dìde. and our faith is not in vain any longer. Àti pé ìgbàgbọ́ wa ò sì já sí asán Our mọ́. preaching is not in vain any longer. Ìwàásù wo ò sì já sí asán mọ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ gbọ́ òtítọ́ yìí. Children of God, listen to this Mo golden fẹ́ ká truth. máa yọ̀ nínú Olúwa. I want us to continue to rejoice in the Lord. Nítorí ìyanu àjíǹde rẹ̀ Because of the resurrection of his wonders. tí kò jẹ́ kí ìgbàgbọ́ wa kó já sí asán. That never allow our faith to be in vain. Tí kò jẹ́ kí ìwàásù wa kó já sí asán. That never allow our preaching to be in vain. Ẹ jẹ́ ká tún wo ẹsẹ̀ kẹtàdínlógún yẹn. Let us check verse 17 as well. Ó ní bí a kò bá sì jí Kristi dìde, asán ni ìgbàgbọ́ yín, ẹ̀yin wà nínú ẹ̀ṣẹ̀ yín síbẹ̀. And if Christ be not risen, your faith is in vain. You are yet in your sins. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí torí pé a jí Jésù dìde. We appreciate God now that Jesus resurrected. Ìgbàgbọ́ wa kò jẹ́ asán. Our faith is not in vain. Somebody shout hallelujah. Hallelujah. Ará àti ọ̀rẹ́, Brethren and friends, mo fẹ́ kó o mọ eléyìí dájú. I want you to know this clearly. Nípa àjíǹde Jésù Kristi, By the resurrection of Jesus Christ, ìgbàgbọ́ wa ò di asán. our faith is not in vain. Now, ẹ̀kẹfà tí màá sáré fẹ́nu bà. The sixth that I quickly mention, Nípa àjíǹde Jésù, by the resurrection of Jesus, a jí wa dìde kúrò nínú ẹ̀ṣẹ̀. we were resurrected from sin. A ò sí nínú ẹ̀ṣẹ̀ mọ́. We are no longer in sin. Èyí tá a kà nínú ìwé tá a kà tán yìí 1 Corinthians chapter 15 verse 17. That is in just First Corinthians chapter 15. Paul verse sọ 17. wípé Paul said, ìbá ṣe pé a kò jí Jésù dìde, says, suppose Christ did not resurrect, àwa ìbá wà nínú ẹ̀ṣẹ̀ síbẹ̀. we might have remained in our sin. But torí pé a ti jí dìde báyìí, But because Jesus is resurrected, a ò sí nínú ẹ̀ṣẹ̀ we mọ́. are no longer in sin. Mo gba aládùúrà, I pray. ẹ̀ṣẹ̀ ò ní nípa lórí ayé rẹ mọ́ ní orúkọ Jésù. Amen. So lẹ́yìn àjíǹde Jésù yìí, And after the resurrection of Jesus, má gbàgbé pé ìyanu kan ṣẹlẹ̀ nínú ayé rẹ. don't forget that a wonder happened in your life. Ìyanu tó mú ọ kúrò nínú ẹ̀ṣẹ̀. The wonder that brought you out of Ìyanu sin. tí ò jẹ́ kó o jókòó bí ẹlẹ́ṣẹ̀ The mọ́. wonder that never allowed you to sit down as a sinner. Now èkeje, Now the seventh one, ìyanu èkeje là ń sọ nípa ẹ̀ báyìí. the seventh resurrection. Àjíǹde Jésù ń kéde ìjákulẹ̀ Sátánì. The resurrection of Jesus announced the total defeat of the devil. Praise the Lord. Hallelujah. Àjíǹde Jésù ń kéde ìjákulẹ̀ Sátánì. The resurrection of Jesus Christ announced the defeat of the devil. Ó jẹ́ kí èmi àti ìwọ kó mọ̀ wípé èṣù ti ní ìjákulẹ̀. It helped you and I to know that the devil is totally defeated. Ó jẹ́ kí èmi àti ìwọ mọ̀ pé gbogbo ipá èṣù lórí wa ti di asán. It makes you and I to know that the power of the devil over us is now in vain. Gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Kólósè lórí méjì ní ẹsẹ̀ márùndínlógún. As it is written in the book of Colossians chapter 2 verse 15. Wípé ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò ní ara rẹ̀. Ìjọba àti agbára Sátánì, ìmùlẹ̀ wọn,
Bíbélì sọ wípé ó ti já gbogbo ẹ̀ kúrò ní ara wọn. Ó sì dójú tì wọ́n ní gbangba. Ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. As it is written that he has destroyed principalities and power and rejoiced victoriously over them. Kò ṣe ní kọ̀rọ̀. He never did it in the secret. Lẹ́yìn tó ti mú Sátánì ní ẹni ìjákulẹ̀. After he has defeated Satan, Àjíǹde Jésù Kristi jẹ́ kí a mọ̀ gbangba wípé the resurrection of Jesus helps us to know openly that Sátánì jẹ́ ẹni ìjákulẹ̀. the devil is totally defeated. And I pray over your life. Mo sì gbàdúrà lórí ayé rẹ. Forever the devil will remain defeated in Jesus' name. Amen. Ẹ̀kẹjọ. The eighth one. Nípa àjíǹde Jésù Kristi. By the resurrection of Jesus Christ. Ìmọ́lẹ̀ Ọlọ́run mọ́lẹ̀ sí àwọn kèfèrí àti àwọn ènìyàn. The light of the Lord lightened unto the Gentile and the people. Nípa àjíǹde Jésù Kristi. By the resurrection of Jesus Christ. Ìyanu mi ta tún nìyẹn. That are now wonders we saw. Ìmọ́lẹ̀ Ọlọ́run. The light of the Lord. Tí èṣù ò fẹ́ kó mọ́lẹ̀ sí wa. That the devil don't want you to come Tí èṣù ò upon fẹ́ us. kí èmi àti ìwọ kó rí. That the devil don't want you and I to Wọ́n see nígbà to tí know. Jésù ń jíǹde. But when Jesus resurrected, Ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ the light was shown sí on us, gbogbo ènìyàn to all men àti sí àwọn kèfèrí. and to the Gentile as well. Ìwé ìṣe àwọn àpọ́ ìwé Luke kákọ́ wo ìwé Luke orí méjì. Let's quickly check the book of Luke. Orí méjì ẹsẹ̀ méjìlélọ́gbọ̀n. Luke chapter 2 verse 32. Ìwé Luke orí méjì ẹsẹ̀ méjìlélọ́gbọ̀n. Luke chapter 2 verse 32. Ìmọ́lẹ̀ láti mọ́lẹ̀ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ̀. A light to lighten the Gentiles and the glory of thy people Israel. Bíbélì sọ nípa Jésù Kristi. The Bible is talking about Jesus Ohun Christ. tó wá sáyé láti ṣe. What he came to do. Láti fún àwọn ènìyàn rẹ̀ ní ìmọ́lẹ̀. To give his people light. Láti fún àwọn kèfèrí ní ìmọ́lẹ̀. To give the Gentile light. Ṣùgbọ́n Sátánì ò fẹ́ kélé yóò ṣe é But ṣe. Satan don't want this to happen. Ṣùgbọ́n nígbà tí Jésù ń jíǹde ní But tòótọ́. when Jesus resurrected truly, Ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ sí àwọn òkùnkùn sí àwọn the kèfèrí. light was shown on the Gentiles. Àwọn ènìyàn tó wà nínú òkùnkùn wọ́n rí ìmọ́lẹ̀ náà. The people in darkness saw the light Nípasẹ̀ àjíǹde Jésù. by the resurrection of Ẹ Jesus wá gbọ́ ohun Christ. tí àwọn apọ́sẹ́lì sọ nínú ìwé ìṣe àwọn apọ́sẹ́lì ní orí mẹ́rìndínlọ́gbọ̀n. Come and see what the apostles said about this in Acts of Apostles chapter 26. Orí mẹ́rìndínlọ́gbọ̀n ẹsẹ̀ mẹ́tàlélógún. Acts 26 verse 23. Yes, Acts chapter 26 verse 23. Pé Kristi yóò jìyà àti pé nípa àjíǹde rẹ̀ kúrò nínú òkú. Again, pé Jésù yóò jìyà àti pé nípa àjíǹde rẹ̀ kúrò nínú òkú. That Christ should suffer and that he should be the first that should rise from the dead. Òun ni yóò sì kọ́ kéde ìmọ́lẹ̀ fún àwọn ènìyàn àti fún àwọn kèfèrí. And should shew light unto the people and unto the Gentiles. So nípa àjíǹde Jésù Kristi. So through the resurrection of Jesus Ìmọ́lẹ̀ Christ, Ọlọ́run mọ́ sí àwọn kèfèrí. the light of the Lord lighting Ó the Gentiles, mọ́lẹ̀ sí àwọn ènìyàn tó wà nínú òkùnkùn. lighting the people in darkness. Àmì àdúrà mo gbàdúrà ìmọ́lẹ̀ náà ò ní kúrò nínú ayé rẹ mọ́ ní orúkọ Jésù Kristi. Amen. So ìyanu ló jẹ́ fún wa. It is wonder for us Pé nípa àjíǹde Jésù Kristi. that by the resurrection of Jesus Christ, Ìmọ́lẹ̀ Ọlọ́run mọ́ sí ayé the wa. light of the Lord shone on Lẹ́ẹ̀kan us. sí ìmọ́lẹ̀ náà yóò máa mọ́lẹ̀ sípa ọ̀nà rẹ nígbà gbogbo ní orúkọ Jésù. Amen. Ẹ̀kẹsàn-án The ninth one, àjíǹde Jésù Kristi. the resurrection of Jesus Christ. Òun ló jẹ́ ká ní iyè àìní ìpẹ̀kun. It is what gave us life eternal. Ìbá ṣe pé kò jíǹde. Suppose he never resurrected, Iyè náà tó ṣe ìlérí rẹ̀. the life that he promised Ìbá máa lè di wa lọ́wọ́ dé would sọ́dọ̀ wa. have none come to us. Ṣùgbọ́n torí pé ó jíǹde. But because he resurrected, Ìgbé ayé ọ̀tun náà. the new life, Ìgbé ayé ọ̀tun náà. the new life Tí Bíbélì sọ pé a sì ti gbé ọkùnrin tuntun nìwọ̀. that the Bible said we uphold the new man. Ìgbé ayé ọ̀tun náà ìbá máa dé ọ̀dọ̀ wa. New life would not have been our inheritance. Nínú ìwé Jòhánù ní orí mẹ́fà In book of John chapter 6 ní ẹsẹ̀ ogójì. verse 40, John chapter 6 verse 40. ìwé Jòhánù orí kẹfà ẹsẹ̀ rẹ̀ ogójì. Bíbélì sọ wípé The Bible said Jésù ń ṣe ìlérí ìyà ní ìpẹ̀kun bẹ́ẹ̀. Jesus made a promise Fún àwọn ènìyàn everlasting rẹ̀. life there to his people. Àjíǹde rẹ̀ yìí
And this is resurrection. ló jẹ́ kí ìmúṣẹ ìlérí náà kó wá sáyé. It is what bring about the fulfillment ó of ní the èyí ni promise. ó ní èyí sì ni ìfẹ́ ẹni tí ó rán mi. pé ẹnikẹ́ni tí ó bá rí ọmọ tí ó bá sì gbà á gbọ́ kí ó lè ní ìyà ní ìpẹ̀kun èmi ó sì jí dìde níkẹyìn ọjọ́. And this is the will of him that sent me, that everyone which sees the Son and believe on him may have everlasting life, and I will raise him up at the last day. Beloved, Ara, I have the privilege to outline these 9 wonders of resurrection to you. mo láǹfààní láti kéde àti láti sọ fún wa ìkẹsàn nínú ara àwọn ìyanu àjíǹde yìí That wa the resurrection of Jesus Christ today pé àjíǹde Jésù lónìí is an emergence of wonders to mankind. èyí jẹ́ ìyanu òjijì sí ènìyàn gbogbo. Are you here dining and whining in sin? Ìwọ wà ń bíbí tí ò ń jẹ tó sì ń mu nínú ẹ̀ṣẹ̀. You can hear me, you are still dining and whining in sin. O lè gbọ́ mi ìwọ tó sì ń jẹ tó sì ń mu nínú Ibi ẹ̀ṣẹ̀. tí tọ́ kò lè wà, ṣé o sì ń ẹlẹ́ṣẹ̀ sí ni ẹ́? Wherever you might be, are you still a O sì sinner? ń jẹ ẹ̀ṣẹ̀ bí ẹni ń jẹ oúnjẹ. You still eat and die. O sì ń mu ẹ̀ṣẹ̀ bí ẹni ń mu omi. Gẹ́gẹ́ bí àdúrà ọ̀pọ̀lọpọ̀ wa. As many praise. Mo pè ọ́ wá sọ́dọ̀ Jésù I lónìí. called you to Jesus now. Wá dáhùn sí àjíǹde Jésù Olúwa. Come and answer the resurrection of Jesus Christ. Ó jìyà nítorí rẹ̀. He suffered because of you. Ó kú nítorí He rẹ̀. died because of you. A sín nítorí rẹ̀. And he was buried because of you. Ó sì jíǹde fún ọ. And he resurrected because of you. Kó bá lè gbà ọ́ là kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti èṣù. That he might save you from the sin and the devil. Ìgbàlà rẹ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ Your salvation from sin àti kúrò lọ́wọ́ agbára èṣù. and from the power of the devil. Èyí ni Jésù wá ṣàṣepé rẹ̀ nípa This is àjíǹde what rẹ̀. Jesus came to complete through his resurrection. Èyí tí àwa ń yọ ayọ̀ rẹ̀ lónìí. That we are rejoicing today. Ará, mo fẹ́ kó sọ ara rẹ pọ̀ mọ́ ikú rẹ̀. Brethren, I want you to reckon yourself to his death. Sọ ara rẹ pọ̀ mọ́ sísìn rẹ̀. I want you to reckon yourself with his Sọ ara burial. rẹ pọ̀ mọ́ ìsìnkú rẹ̀. I want you to reckon yourself with his burial. Sọ ara rẹ pọ̀ mọ́ àjíǹde I rẹ̀. want you to reckon yourself with his Ẹ̀ṣẹ̀ resurrection. àti èṣù kì yóò nípa lórí rẹ̀ mọ́. Therefore, sin and the devil will never Mo prevail fẹ́ kó over fi you. ìgbàgbọ́ so mọ́ Jésù. I want you with faith to reckon Torí yourself pé with him. kò pọ́n Ọlọ́run lé kò dẹ̀ yẹ ọmọ pé lẹ́yìn tí Jésù ti jíǹde o sì wà nínú ẹ̀ṣẹ̀. Because it is never a thing of value for you that after Jesus has died and resurrected, yet you are still in sin. A dẹ̀ kọ́ wípé ìyanu ọ̀kan náà àwọn ìyanu àjíǹde wípé ó gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ agbára òkùnkùn èyí tí ń ṣe ìgbàlà wa. And we have heard that one of the wonders of his resurrection is that he delivered us from sin and from the devil and his principalities. So tó bá sọ ni pé Jésù ń gbà wá là. So if we say that Jesus Jésù delivered, fún wa ní ìgbàlà. Jesus give you Yẹn ni salvation, pé ó gbà wá ó dá wa nídìí kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti kúrò lọ́wọ́ agbára òkùnkùn. that is, he has delivered you from the hand of sin and from principalities. So kò yẹ kó o tún jẹ́ ẹlẹ́ṣẹ̀ mọ́. Therefore, you ought not to Kò be lè a yẹ sinner kí o again. máa mú ẹ̀ṣẹ̀ bí ẹni mú omi kó o máa jẹ̀ṣẹ̀ bí ẹni jẹ oúnjẹ. Therefore, you ought not to eat and dine with sins again. Ọlọ́run ò fẹ́ kí àjíǹde Jésù kó jẹ́ sí asán lórí rẹ̀. God don't want the resurrection of Jesus to be in vain over Nítorí your náà life. ìyẹn ọmọ Ọlọ́run. Because of the children of God. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí mẹ́fà ẹsẹ̀ kọkànlá àti ẹsẹ̀ mẹ́rìndínlógún àti ẹsẹ̀ mẹ́rìnlá. As Rome, the book of Romans told us earlier, Ìwé Róòmù orí mẹ́fà ẹsẹ̀ kọkànlá àti ẹsẹ̀ kẹrìnlá. as the book of Romans chapter 6, verse 14, verse 12 has told us, Ó sọ fún wa wípé kí a ṣọ́ra wa pọ̀ mọ́ ikú rẹ̀. he said we should reckon ourselves with his death. Kí a ṣọ́ra wa pọ̀ mọ́ ikú rẹ̀. That we should reckon ourselves to his death. Ara ní ẹsẹ̀ kẹrìnlá ó jẹ́ kí a tún mọ̀ wípé In that verse 14, make it clear to ẹ̀ṣẹ̀ us kì yóò ní gbalẹ̀ wa lórí mọ́. that sin will no longer prevail over us Nítorí again. Jésù ń jíǹde o. Because Jesus resurrected. Sí àwa ọmọ Ọlọ́run tí a ti wà nínú Jésù. To children of God already existing in Christ Sí àwa ọmọ Jesus. Ọlọ́run tí a ti fàyè wa fún Jésù. To children of God already in Christ Ẹ jẹ́ kí a Jesus. máa wàásù kí a sì máa kéde àjíǹde Jésù. Let us keep on preaching the gospel and proclaiming the gospel Sí ìtìjú Sátánì. to the shame of the devil. Torí Sátánì ò fẹ́ káwọn èèyàn mọ̀ Because the devil don't want people to ohun tí know àjíǹde Jésù ń ṣe. what the resurrection has Ṣùgbọ́n a done. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí But we appreciate God today wípé Ọlọ́run jẹ́ kí a mọ̀. that God help us to Nítorí know. náà ará àti ọ̀rẹ́ ìwọ tó ti fàyè rẹ fún Jésù.
Because of this, brethren and friends, you that give your life to Christ, máa kéde fún àwọn ènìyàn keep on proclaiming to people pé Jésù ń jíǹde ní that tòótọ́. Jesus resurrected Àjíǹde rẹ̀ ìyanu ló jẹ́. and his resurrection is life. Kó o máa fẹnu bá àwọn ìyanu náà. And keep on mentioning these. Mo láyọ̀ láti kéde fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi báyìí. I have this joy to proclaim to everyone Wípé listening to me èṣù ti mófo that the devil has totally lórí failed ayé rẹ̀. over your life. Mo sì gbà ládùúrà lẹ́ẹ̀kan sí. And I pray once again. Ó bẹ̀ sí máa rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. See that in Jesus' name. I am happy to announce to you once again. Inú mi dùn láti kéde fún The wa devil has lẹ́ẹ̀kan been sí defeated. pé Sátánì ti jákulẹ̀. All his strategies over your life has been forfeited. Pé gbogbo àwọn ìpinnu àti àlàkalẹ̀ rẹ̀ lórí ayé rẹ̀ He ti has jasẹ́. failed over you. Ó ti jákulẹ̀ lórí wa. But Jesus has won over Pé you. Jésù ti sì ṣẹ́gun. Jesus has won over you. Jésù ti ṣẹ́gun lórí wa. Surrender your life to him. From today henceforth. Surrender your life to him. Yọ̀ǹda ara rẹ fún látòní lọ. Allow him forever. Gbàyè gbà títí láyé. He rose Ó jí dìde to the shame sí ìtìjú and defeat àti ìjákulẹ̀ of the devil. Sátánì. So that is the wonders of the cross. Èyí ni àjíǹde àti ìyàlẹ́nu That is the àgbélébùú. wonder of the cross and the wonder of the resurrection of Èyí ni Jesus. àwọn ìyanu àjíǹde rẹ̀. So it is not enough for you to hear me. Èyí yìí kò tó láti gbọ́ nìkan. It's not enough for you to know them. Kò tó fún ọ láti mọ̀ wọ́n nìkan. But it is important and expedient that you walk in the light of the knowledge. Ṣùgbọ́n ó ṣe pàtàkì fún ọ láti mọ̀ àti pé láti tún rìn nínú ìmọ́lẹ̀ náà. I pray upon every soul here. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó wà ń bí As from now, láti òsì ìsinsìnyí you lọ. begin to see yourself as a victor over the devil and all his strategies in the name of Jesus Christ. Amen. I want us to pray. Mo fẹ́ kí a gba àdúrà. Bow down your heads and pray. Mo fẹ́ kó tẹríba ká gba Wherever àdúrà. you are listening to me, just pray wherever you Ibikíbi are. tó bá wà jẹ́ ká gba àdúrà. And say, God, Kó sọ wípé Ọlọ́run, I thank you for the revelation of your word. mo dúpẹ́ fún ìfihàn ọ̀rọ̀ rẹ. As from now onward in my life, Láti ìsinsìnyí lọ, let all the wonders of the cross and resurrection of Jesus, jẹ́ kí gbogbo ìyanu àjíǹde Jésù let them begin to manifest in my life. kán bẹ̀ sí farahàn nínú ayé Let mi. it be known in my life. Jẹ́ kán di mímọ̀ nínú ayé mi. Prayer in the name of Jesus Àdúrà Christ. lórúkọ Jésù. Pray, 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 and pray. Gba àdúrà, gba àdúrà. Oh my God. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Amen. Orin kan wá sí mi lọ́kàn, mo fẹ́ kí a kọ́. I want us to sing Parí this ẹ̀. song. Now, over to you, sir. Òun ló kú fún mi, tó tún jíǹde fún mi, tó fún mi nírètí, bẹ́ẹ̀bi mọ́ tilẹ̀kùn máa jíǹde. Òun ló kú fún mi, tó tún jíǹde fún mi, tó fún mi nírètí. Bẹ́ẹ̀bi mọ́ tilẹ̀kùn máa jíǹde. Ikú tó kú fún mi, ìrètí ni ó. Àjíǹde rẹ̀ fún mi, ìṣẹ́gun ni ó. Lórí ikú àtàgbára rẹ̀, àjíǹde rẹ̀ fún mi. Ìrètí ni ó, bẹ́ẹ̀bi mọ́ tilẹ̀kùn máa jíǹde. Amen. Amen. Amen, George. Amen. That is it, beloved. Òun nìyá ara. He died and resurrected for you. Ó kú ó sì jí dìde fún For ọ. you to be free from sin and Kí Satan. wọ́n bá lè bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. You have no reason to be under the bondage of sin again. O nídìí kan bó ti nǹkan mọ láti wà lábẹ́ àjàgà ẹ̀ṣẹ̀ You have mọ́. no reason to remain under the dominion of devil. O nídìí kan láti wà lábẹ́ ìgbàgbọ́ Devil does Sátánì not mọ́. want us to know this. Nítorí èṣù ò fẹ́ ká mọ̀ yìí o. But glory be to God, Mọ́ ògo ni fún Ọlọ́run. who has revealed this to Tó ti us, fi àṣírí yìí hàn that fún wa. devil has been defeated. Pé Sátánì ti jákulẹ̀ Devil has pátápátá. failed.
ó ti jákulẹ̀ Over your pátápátá lives. lórí ayé wa. Can we take that song again? Ẹ ká tún kọrin yìí náà I want to take that song again, beloved. Ká tún kọ́ lẹ́ẹ̀kan sí ara Jesus pẹ̀lú died and tọkàntọkàn resurrected wa. for you. Jésù jí dìde fún wa. Let's have the song again, sir. Ká tún kọ́ lẹ́ẹ̀kan sí. Òun ló kú fún mi, tó tún jíǹde fún mi. tó fún mi ní etí. Ẹbí mọ́ tilẹ̀kùn ó máa jíǹde. Òun ló kú fún mi, tó tún jíǹde fún mi, tó fún mi ní etí. Ẹbí mọ́ tilẹ̀kùn ó máa jíǹde. Ikú tó kú fún mi, ìṣẹ́gun ni ó lórí ikú. Àtàgbára rẹ̀, àjíǹde rẹ̀ fún mi. Ìrètí mi ó, bẹ̀bí mọ́ tilẹ̀kùn ó máa jíǹde. Amen, church. Amen. Òpin ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́ lónìí nìyẹn. That is the word of God to us today. Oh my God. Oh my God. Oh my God. Thank you, Father. Olúwa ẹ ṣé, Thank you, Holy Spirit. ẹ̀mí mímọ́ ẹ ṣé. I pray for everyone hearing me now. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi nísìn. You will not be the victim of the power of devil any longer in the name of Jesus Christ. Amen. Every forces of the devil that is still bringing out its ugly head, that is still rounding over your life, because of the resurrection of Jesus Christ, I declare them nullified in the name of Jesus Christ. Amen. The power of resurrection will abide with you in the name of Jesus Christ. Amen. And as from now, you will live victoriously by the reason of the power of resurrection in the name of Jesus Christ. Amen. Everything good about your life will resurrect now in the name of Jesus Christ. Amen. In Jesus' mighty name, we are praying. Amen. Thank you and God bless you, beloved.